okuku tin ku ni ni roko ina tin jo ni body anu e. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Moki eye eniyan mi emi Dr. Modu Agba. Olorun obe ledumare ko ni fi oko kan wa sile. Mujuba kwada ye mujuba seda orun mujuba ni weledumare oba to ni kokoro aye lowo. Eye eniyan mi ese bi ese fi oko ba mi lo. Olorun obe ledumare ko ni fi oko kan wa sile. Okin yen popo o bi se wa ba se ma nse e da ba se dara ko mo YouTube channel mi Dr. Modu wa fun gba koko e subscribe sori YouTube channel yi kete tin ba tin mu ise miran wa e le mo je anfani re fa mu yin ni ise kan loni opolopo eyan lo tin DM mi lori WhatsApp mi pe awon ni dise to je mo bayi ṣùgbọ́n mo máa ń sọ fún wọn pé màá padà fi kalẹ̀ ló wá wù mí lónìí láti fi kalẹ̀. Iṣẹ́ yìí là ń pè ní àṣejì owó. Àṣejì Osole Owo ò ní àkọlé iṣẹ́ náà. Àpọ̀ àṣejì Osole Owo mọ̀ wípé ọ̀sẹ̀ Osole wà, ẹ̀bùn Osole wà. Ṣùgbọ́n eléyìí ni àṣejì rẹ̀. Oyin yàtọ̀ sí àṣírí gbígbó o. Àṣejì Oso tó kọ̀nfàmù dáadáa ni. Ọpọlọpọ ìmíràn wà tó jẹ́ wípé ó ní ìnáwó. Bí ó ní ìnáwó kan síwájú. Ẹlòmíràn tó bá ti ní ìnáwó ẹ̀rọ ti máa bá pé ẹ̀ gbọ́dọ̀ ti rówó. Kọlọ́hún ká sì rí mọ́mà tù nkankan. Ẹ̀yin tẹ bá ní ìnáwó kan síwájú ẹsẹ̀ iṣẹ́ yìí pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ẹlẹ́dùnmarè ẹ̀ rí owó tí ó ju owó lọ. Wàláì tàláì mo fi ọwọ́ rẹ sọ̀yà fún yín. Ọ̀bàdà ni wáyé ń gbọ́. Báyìí ní ìnáwó ṣe gbọ́dọ̀ dáadáa kẹ́ ní ìnáwó kan tẹ́ fẹ́ ṣe ẹ lè jẹ́ ẹ lè jí àṣejẹ yìí ẹ ò ní máa bẹ́ẹ̀ ṣe máa rí owó. Wàláì tàlá ṣùgbọ́n ilẹ̀ àṣìláwà kọ̀ǹfàmù ni. Mi ò fẹ́ fa fídíò yìí gùn púpọ̀. Ẹ̀yin ènìyàn tẹ́ mọ̀ ń pè mí. Mo ti máa ń sọ fún ẹ̀yin ènìyàn mi láwọ̀ ẹ mọ mẹ́sẹ̀jì mi lórí WhatsApp. Mi ò ṣe ń dárò èèyàn tí ó rí wáṣà yóò rí mẹ́sẹ̀jì tí ò ní rí reply àti tí mo bá ń bẹ́ lómi sọ̀rọ̀ lọ́wọ́ lókù. Kọ́ tẹ́ ń kọ́ mi mo lè mọ́ rí gbígbé kọ́ àyàfi tó bá yẹ pé mi àti ń jọ ní àpọ́tímẹ́ǹtì lókù. Orí wáṣà ẹ bá mi sọ̀rọ̀ níbẹ̀ màá dá yín lò níbẹ̀. Ẹ ń bẹ̀rù kalẹ̀ kẹ́ ń lo kẹ́ ń bá mi kọ iṣẹ́ yìí kílẹ̀ bá mi wá. Ẹ bá mi wá ewé ọ̀là. Ta ni mo sẹ́ńtì òmi ewé ọ̀là igbó ẹ bá mi wá díẹ̀ níwọ̀nba. Ẹ bá mi wá ewé sáwúrí pèpè pẹ̀lú ìtaná orí ẹ̀ náà níwọ̀nba. Ẹ bá mi wá ewé atẹ́wọ́gbà ewé atẹ́wọ́gbari òun náà níwọ̀nba. Ẹ bá mi wá ewé àti ìtaná tanakowó káwọn kan máa pè ní tanakoṣó ewé àti kíni rẹ̀ ẹ bá mi wá òun náà díẹ̀. Ẹ bá mi wá ìyèrí níwọ̀nba kò ló ń ka o ata ìjọ̀sìn náà òun náà níwọ̀nba. Ẹ bá mi wo odidi adìyẹ àkùkọ tó ti kọ níwọ̀nba ẹ bá mi wá. Ẹ bá mi lo àwọn nǹkan wọ̀nyí ẹ bá mi lọ ẹ bá mi ra ìṣàṣù tuntun tó tóbi dáadáa níwọ̀nba. Ẹ bá mi mú àyà adìyẹ yìí ẹ bá mi sun adìyẹ yìí ẹ sí bí yẹn ṣe máa ń ṣàdìyẹ ẹ kó fún rẹ kúrò. Ẹ jẹ́ ká wá fi kinní ta sí i, ẹ jẹ́ ká fi odidi adìyẹ yìí ṣe àṣejẹ lépo pẹ̀lú yọ̀. Ta bá ṣe tán, ìdásọ̀ sórí oṣù ká, ẹ jẹ́ ká jẹ gbogbo adìyẹ yìí tápátápátá ká sì la ọbẹ̀. Ta bá tó jẹ tán, ató ní àǹfààní àti mu ọtí lé lórí. Ọ̀tọ̀ bá ṣe mu ọtí, o lè mu nǹkan míì lé lórí, o lè mu omi lé lórí. Iṣẹ́ yìí no doubt ni, kò fẹ́ẹ̀lì rí láyé. Òun mọ̀ bòyin ì àṣejì oṣù tó kọ̀ǹfàmù ni mo ń lọ o. Èyí fún yẹn jẹ́ o kò sí ká mọ̀ jẹ àṣejì yìí lọ kí wọ́n pè àwé abàǹjẹ yòókù rárá o. Èyí fún yẹn jẹ wọn náà lọ́wọ́ jẹ gbogbo ẹ̀ tán. Amọ̀sòrò jẹ díẹ̀ ṣùgbọ́n àti rówó yìí sí wọn náà mọ̀ ṣe kọ́kúnú sí o dábọ̀.